sir. Ekaro. Yes, sir. So, Agbo yi awon kili o ma nse lara teyan ba mu. O yi se la nse. Awon kan wa ta o nse se fun iba. Awon kan wa fun typhoid. Awon wa fun onje dijeji. Awon kan wa fun ara riro. Orisirisi ni eyi te ba fe to ba bere la ma fun. Okay. But ele ti ba mu nbe. So leyin to egbe ti ba mu o ma je ki ma yagbe abi de ba ni de ba je je ilara a ma fun le ni ma fi ya je di je da o le yagbe bi emeji o meta so le igba ye gbogbo ko eyin royan ara nro ye astro iru awon wo lo ma wa ra ti lowo yin awon eyan ma wa gan awon to se bi ma ra gbo ami le ma wa lati ta na tun wa ra gbo ta ba ti complain kan to se won a mo run da ma se fun won. So te ba n se agbo yi igba te n se bawo le se ma n se se e ma gege e ni se ma fo na abi to ba je ewe bayi a ja a sanu ka to re to ba je je ewe gbogun ta n wa a fo ka to be ni lo igba te ba fo to be yen se bi otin le ma fi ro ni abi omi olomi wa oloti wa so mo wo le de se lara bo se iru ti oloti yen se o ma n pa eyan eyan ba mu awon se ri lati gba ya baba wa na ti ma n re kini ti mo ti bo ti an ba awon eyan lo kan mu lamuju nisin elomi to ba ti mo short kan a ri pa ise lara daada bo je elomi e ba fun short bi meta a ri mo lo na ni so awon elomi ma n pa ṣùgbọ́n tó bá rọra mu wọn bá oògùn yá iṣẹ́ lára ẹ̀. Irú àwọn tó bá mu bí ọtí mẹ́ta ẹ̀ ṣé béèyàn bá mu bí mẹ́ta ṣé ó ní nǹkan tí ó lè ṣe lára àbí ṣó ìṣì máa ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Àìṣẹ́ tó yẹ kó ṣe bọ̀ tí ó kàn yẹ pé a máa pa. A máa pa. Àìṣẹ́ tó yẹ kó ṣe lára ẹ̀. Ẹ ṣe gan sa.